Kúrúnmí Ìjàyè bó ló ṣe jẹ́ tó fi jẹ́ pé nǹkan ló ní Ìjàyè gan-an bó ni kí ló wá fa ogun láàrin Ìbàdàn àti Ìjàyè. Ẹdun ó jẹ Kakanfò ó wá lọ́wọ́ ọ̀rọ̀ àtìlẹ́yìn Ìlọrin láti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn Kúrúnmí à ń pọkùnrin kan ní Dàdó, òun àti Kúrúnmí ọwọ́ ọ̀tún Kúrúnmí ní Dàdó yẹn, òun burú gan ju Kúrúnmí lọ. Pẹ̀lú tó wá ń ṣẹlẹ̀ mẹ́ẹ̀ táwọn sọ pé àwọn ò ní jẹ́ kí ẹni wọn jẹ, tí Ìlọrin sì faramọ́ pé kẹ́ni wọn jẹ, Ẹdun sá jẹ Kakanfò. Pẹ̀lú ọ̀jẹ̀ Kakanfò kò sọ́nà tí wọ́n fẹ́ gbé gbà torí Kúrúnmí sì jẹ olóṣì jẹ balógun ìlú Òsìẹ̀lẹ̀ yẹn gbà náà. Wọ́n wá di pé àwọn ò gbéná wò lójú, àwọn òdì ìjà yẹn sá pọ̀, wọ́n á ní káwọn olè gbẹ́ni ara àwọn sá nílò wọn àti Ẹdun fi ní òun Kúrúnmí àti Dàdó wọ́n fi á pò ní ìlú yẹn pé kí wọ́n lè gbé ẹ̀mí ara wọn sá pamọ́ nígbà wọ́n ń lé ka wọ́n kiri ojú. Wọ́n wá sí nígbà tí wọ́n wá ń bọ̀ wọ́n wá dúró sí ìkà tí wọ́n wá dúró sí ìkà àwọn wà tí wọ́n fara pamọ́ sí. Nígbà wọ́n wá dé bẹ̀ ó ní Dàdó sì ní ara rẹ̀ ọba ilẹ̀ jagunjagun tí máa ń káàkiri olówó ń káàkiri olówó á rí ibi tí wọ́n pè ní Ìjàyè yẹn. Ó wá ti pé Ìjàyè náà ní jẹ́ta látilẹ̀. Ó wá rí pé wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀ ńbẹ̀, wọ́n ń ṣe wọ́n ń jẹ wọ́n mu wọ́n ń wò wọ́n tó ṣe lọ́wọ́ ní. Nígbà wọ́n rí pé wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀ tí wọ́n ń ṣe lọ́tùn lósì, ọwọ́ á ní ìtókù tí àwọn ṣe ni pé kó wọ́n lọ sọ fún Kúrúnmí wípé ó mọ̀ níbì kan jẹ́ káwọn lọ gba ibẹ̀ káwọn fẹ́ kan fi bẹ̀ ṣe ilé torí gbogbo ibi táwọn wí àwọn Ẹ̀gbá ni ibi tí wọ́n wà náà àwọn Ẹ̀gbá wọn ni gbogbo bẹ̀ àwọn Ẹ̀gbá náà wọ́n lé kú bẹ̀. So bó ti wá di pé wọ́n dé Kúrúnmí wá ní mẹ́jọ àwọn ṣe máa rẹ̀kàn bí Dàdó sá sí lọ ọ̀nù ọkàn lọ gba Ìjàyè ni àtọ́ jẹ́ àwọn olórí wọn àwọn Ẹ̀gbá tó lé wọn dànù wọ́n pa wọ́n dànù kankan bó ṣe mú Kúrúnmí wọlé nu bí Kúrúnmí ṣe wá di pé ó bọ́ sí Ìjàyè nu bí Kúrúnmí ṣe wá ń darí Ìjàyè nu. Nígbà Kúrúnmí wá ń darí Ìjàyè Kúrúnmí wá ronú pé pẹ̀lú tí ẹni yìí ṣe ọmọ tún lè di lọ́la kọ́mọ náà mọ̀ sọ́pọ̀ náà fẹ́ gbórí pé kóhun náà wà nǹkan ṣe sí i bó ṣe bí Kúrúnmí náà ṣe wá ń ṣe ọ̀nà ìjàmbá fún Dàdó nù ọwọ́ mú Dàdó wọnú léjì ọkàn sọ̀nà ìjàmbá fún Dàdó nù wọ́n sá padà dó. Nígbà tó ti lè padà dó bó ṣe Kúrúnmí àti dípẹ́ tí ń jẹ olórí tí ń dààmú gbogbo tí ń darí gbogbo Ìjàyè àti gbogbo agbègbè rẹ̀ jẹ ó ti pẹ́ tó lè ta lẹ́nu kò sí mọ́ òun náà ni Dàdó. Nígbà ó sì ti padà dó tí Dàdó ti kú ní Kúrúnmí fi á bọ́ sí Ìjàyè. Ìjọba fi máa sọ pé Kúrúnmí bá àwọn kan ní Ìjàyè èdè kúrò ló ní Ìjàyè òun kọ́ lọ́tẹ̀dà jẹ́. Ló wá bí ìjà láàrin Kúrúnmí Ìjàyè àti Ìbàdàn tó sì wá fà á tó bí á di pé Ìjàyè ọ̀hún lónìí ó ti wá di ara Ìbàdàn. Ìtóbi ò ní pé ní ìgbà kan ní àrà 1854 sí 55 àwọn Ìbàdàn láyé baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbòde tí Ìbíkúnlé jẹ́ balógun, Ògúnmọ́lá jẹ́ ọ̀tún balógun, Ọ̀túndínà jẹ́ òsì balógun, Akéré gbéyòókù Akéré jẹ́ asípa, baálẹ̀ Òròwùsì jẹ́ ẹ̀kẹrin balógun, so Àbáyọ̀mí jẹ́ àjíà balógun bí wọ́n ṣe tó yé wọn nù nígbà náà. Ṣùbọ́lá jẹ́ ìyálóde, so Ọdúnjọ jẹ́ sẹ́ríkí jọ́sà tó ọyẹ báwọn. Wọ́n wá ṣe àpérò kan nìbàdàn, àpérò tí wọ́n wá ṣe nìbàdàn ni wọ́n wá pé tí àwọn fẹ́ ṣàpérò lórí ni pé báwọn ṣe ń jagun gbogbo àwọn ṣe ń ṣe wàhálà tí àwọn bá lọ àgbáre àwọn bíi ọmọ ẹrú àwọn olórí ilé àwọn àti ń darí àwọn gbogbo àwọn ní máa jẹ gbogbo dúkìá àwọn ní máa darí ilé àwọn. Ẹ yẹ káwọn olè ṣètò pé àwọn ọmọ táwọn náà bí látara àwọn kọjá pàà ni wọ́n máa jogún àwọn wọ́n wá ṣètò. Bákan náà wọ́n ṣètò pé tí a bá lọ jagun tí ẹrú bá ti jagun tó bá mú ọmọ mẹ́ta tó bá ẹrú mẹ́ta tó kó fún olówó rẹ̀ òun náà ti dòmìnira ara rẹ̀ ni. Wọ́n tún ṣètò pé kí á ní oko etílé
ká ní oko igbó etílé tí ó dáàbò bo gbogbo etílé torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ odi wọn máa ń mọ báyìí tá a bá ti pín ìbùsẹ̀ fẹ̀sì kí á ní àwọn igbó kan tí ó yí káàlù tí ó jẹ́ gbó ọba wọ́n sì rò pé bákan náà ká tó wá ní àwọn jagunjagun akíkálùkù wọn lọ máa dáko kí wọ́n máa toko torí tí wọ́n bá ti sí ogun mọ́ àwọn ò lè lọ máa ṣiṣẹ́ àgbẹ̀ wọ́n lè máa jẹun ìgbà tó bá di pé kọ̀wá tí a bá ṣe léyìn lẹ̀ gbogbo tí ń ṣẹlẹ̀ yìí yóò mọ bí olè tí wọ́n máa da gbogbo nǹkan rú wọ́n wá ṣètò yẹn nígbà wọ́n wá ṣètò yẹn inú Aláàfin wá dùn inú Aláàfin Àtìbà Aládélẹ́yẹ inú ẹ̀ wá dùn sí tí wọ́n sọ ohun kó lóun fi odidi màálù kan ránṣẹ́ sí Ìbàdàn fún àpérò tí wọ́n ṣe ohun pé kí wọ́n fi lè gba àlejò lórí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n pè gbogbo wọn ṣàfọwọ́ sínú wọn dùn báwọn wọ́n lọ fún ọ ní àbọ̀lé ibẹ̀ wá ní Àtìbà Aládélẹ́yẹ wá sọ wípé ẹjọ́ o pẹ̀lú òfin tẹ́ ẹ ṣe tóun bá ti lọ o ọmọ àwọn Adélù ìlò fẹ́ kó gbẹ̀yìn ìhun o tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọ́ba bá ti kú àkọ́bí ọba ọ̀bọ̀ bá kú ni o. ọba báyìí lè wàjà ọba bá ti wàjà báyìí wọ́n gbọ́dọ̀ lọ́wọ́ á ní ìtàn fẹ́kẹ́ bá ṣe ni wọ́n á ní alákòókòrò àti gbọ́ àwa náà máa mọ́nítọ̀ a máa ṣe gbogbo tá a sọ yìí a máa ṣe òfin dè káàkiri gbogbo ilẹ̀ Yorùbá èyí ò ní àjọ gbé kalẹ̀ yájá wájú òfin kalẹ̀ kọ́ńtà bá ní òfin tí Ìbàdàn ṣe òun ọ̀faramọ́ òun ọ̀gbàrá rárá Ìbàdàn fẹ́ sọra wọn di Ọlọ́run gbogbo ilẹ̀ Yorùbá òun ò ní gbà kankan kò rí bẹ́ẹ̀ ọba lóhùn tó ní Aládélẹ́yẹ sì ti dàgbà ọba sọdún bẹbẹ ọdún bẹbẹ pé òsọdún òun ti pẹ́ lórí oyè ọdún náà ni lọ́ba gbéṣẹ̀ lọ́ba lọ nígbà òkú ọba ní tọ̀ Aláàfin Aládélẹ́yẹ ti wọ àjà o ó wá tún tó di pé yọ wàjà ó tún ti wá ránṣẹ́ sí Ògúnmọ́lá pé jọ ń torí Ọlọ́run náà ṣe bí yìí o wọ́n gbàgbé tí àjọ sọ o kí ló jẹ́ ránṣẹ́ sí Ògúnmọ́lá à ń pe ogun kan ní ìtànpé ní ogun Ìjàyè alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ jà torí pé Àtìbà Aládélẹ́yẹ ló gbé oṣù Ìṣàngó wá lájà láàrin Olúyọ̀lé àti Kọ̀rún Ìbàdàn àti Ìyín pé wọ́n mọ́jà mọ́ ibẹ̀ ni a ti mú Ògúnmọ́lá lẹ̀ nínú ogun yẹn tí a fi ń pè ní alárúmọ̀kù Ògúnmọ́lá ti di Kúrúnmí sínú wípé ńjọ́ kan bẹ tó wọ́n gbẹ̀san lára rìn fún àti ìyà tí wọ́n fi jẹ òun nígbà wọ́n mú òun mọ́lẹ̀ ní Ìgbò Ògùn tó ó tún wá rán létí nígbà Aládélẹ́yẹ wá rán létí pé kọ́mọ́ gbàgbé kó náà mọ́ tó kó rí pé ó sì rí pé ó sì kéré pé ṣùgbọ́n jagunjagun tó bẹ́ẹ̀ni rí ó sì lóògùn èyí ò ní wá sí nígbà wá di kó wájà tó Aládélẹ́yẹ Adélù bọ́ sórí oyè gẹ́gẹ́ bí Aláàfin gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ Kúrúnmí bá yarí pé wọ́n bá lọ ránṣẹ́ sí Kúrúnmí tọ́gẹ́ bí wọ́n Kakanfò Òṣùpá tuntun ti lé o láàfin o wọ́n ní Òṣùpá wò ló lé kó Òṣùpá ò tètè lọ wọ̀ ọkùnrin o owó olè sí bàbá kówó tún sí ọmọ o kò sí báyẹn o òun ọ̀faramọ́ wọn bá ní ọ̀rọ̀ orí bá wọn bàbá ẹja gbà mí tí wọ́n sọ sí ẹja sí bàbá ní rárá òun ò ní gbà lójá tí lòun ò ní gbà èèyàn ní Ìbàdàn wà ń bá wípé gbá wọn bá sọ̀rọ̀ pẹ̀lú gbogbo bí Ìbàdàn sí à ń bá sọ̀rọ̀ wọ́n ń tabíran wọ́n wá di pé Àtìbà wọ́n wá ránṣẹ́ lọ sí òkè títí máa ń gbà sàkọ́lẹ̀ pé kí wọ́n lọ gba ìsàkọ́lẹ̀ wá fún ọba tí Kúrúnmí ṣe rán àwọn ọmọ ogun rẹ̀ lọ dá wọn lọ́nà nù àwọn tí wọ́n rán lọ lọ́sà ti lọ dá wọn lọ́nà nù lọ́sà wá gbogbo tí wọ́n kó gbogbo tí wọ́n gbà lọ́wọ́ wọn. bákan náà obìnrin kan náà tún bẹ ní Ìgànnà obìnrin ò bímọ olówó sì ní ọlọ́rọ̀ ni bí ẹ̀yìn ṣe máa ṣe ń jọ ni pé tó bá rí bá tó bá kú gbogbo dúkìá rẹ̀ ọba wọn lọ kó fún wọn wá ránṣẹ́ lọ láti lọ kó gbogbo àwọn dúkìá rẹ̀ àfọ̀bà bí Kúrúnmí ti lọ dá wọn lọ́nà nù kódà àwọn tí wọ́n lọ tí wọ́n kó Kúrúnmí tún kó wọn gẹ́gẹ́ bí ọmọ pé àwọn tó ń kó lógun ni Ìbàdàn wá ní àwọn tó ń kó ìdá wọn sílẹ̀ ni wọ́n lẹ̀
ó ní rárá lòun ní fi hàn ló láti tí wọ́n bá tó sàn tanràn tí wọ́n bá tó san ìtanràn lé lórí èló lọ́ọ́ gbà fún tanràn wọ́n ṣàṣírò iye tí wọ́n gbà fún tanràn lórí nǹkan kan Ìbàdàn sàrọ̀ Aládélẹ́yẹ àwọn sàrọ̀ Àtìbà pé wọ́n rọ Adélù pé kó san ọ̀sàsàn wọ́n fi àwọn yẹn lẹ̀ ní Adélù wa sọ pé tó bọ́ rántí ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sọ́dọ̀ tiẹ̀ náà sọ pé àwọn tí wọ́n mú ní ẹrú lọ́dọ̀ rẹ̀ ó lọ sọ pé wọ́n dá gbogbo wọn padà tí wọ́n sì dá wọn padà tó wọ́n wá ní dáná pé ó ti pọ̀ kò ságbà èyí wàá ní Ìbàdàn wá ránṣẹ́ sí pé dáná afẹ́kọ̀ọ́ gbà láfíà láàyè níta wí inú kó fọwọ́ mú ogun inú kó fọwọ́ mú àlàáfíà wọ́n wá pàrokò ránṣẹ́ sí àrokò jẹ́ wá pa wọ́n rán sí wọ́n wá ní ogun ló fẹ́ bá Ìbàdàn jà ogun tó wá ló fẹ́ bá Ìbàdàn jà wọ́n wá rí pé àti lóòótọ́ ló fẹ́ jagun bí a ti àjọ gbé pẹ́rẹ́gì ìjà kan náà nù ṣùgbọ́n ẹni tí ẹ ti múlẹ̀ tara ti ń kan tẹ́lẹ̀ tó sì ti rí pé gbogbo àwọn jagunjagun Ìbàdàn lọ́tẹ̀ yìí wọ́n kájú ẹ̀ so nígbà wá di pé wọ́n fẹ́ jagun tí a sọ fún Olúgbòde pé kó sígun fáwọn wọ́n ránṣẹ́ sí Ìbíkúnlé Ìyànà Kúrúnmí àgbàlagbà ni ó ti dàgbà ẹja fi gbìyà mélòó ní èèlọ ṣùgbọ́n Kúrúnmí náà ń tàbí wọn náà ń tàbí ọbẹ̀ tọ́jọ́ tó bá dàn tó gbẹ ẹ̀sà tó bá wá jẹ́ bá náà nígbà náà kò burú ògùn láti ẹ̀já rí pé káwọn sáti ẹ̀jagun gan Ìbíkúnlé ní káwọn ọmọ ti ń jà pé káwọn lè gbẹ̀san àjọsí débi pé ní àwọn anítọ̀ kò burú tó pé ìjà náà ní àbàjá mo gbópo ogun jáde ní aṣá gbé ọ̀pá ogun jáde nù pé kí wọ́n jagun pé kí wọ́n sígun fún Balógun nígbà wọ́n ti ẹ̀tún sígun fún Balógun tó ń wò pé bàbá yìí ẹgbẹ́ bàbá àwọn ni káwọn ò fi Ògúnmọ́lá sáàmì tọ̀ ajẹ́ pé ọ̀lẹ́ ni Ògúnmọ́lá ti tàbíran jáde èyí gbákejì Balógun ó tàbíran ó ti kọ́kọ́ dúró tí sálẹ̀ mọ́ bàjẹ́ wá ń bí èyí jagun báwọn kí wọ́n tó wá pè padà wọ́n tó ní kọ́ sọ̀tàràn wọ́n wá sọ̀tàràn pé ara àwọn oníyá wọn wá gbọ́pọ̀ ogun jáde bí a ṣe akọ̀rí sí ogun nù gbógun sì wá bẹ̀rẹ̀ ogun náà wá jà títí nígbà wá di pé wọ́n jagun débì kan kó wá tó dìgbà yẹn kó ni wọ́n tó bẹ̀rẹ̀ àwọn Ìbàdàn ránṣẹ́ lọ bá àwọn Abẹ́òkúta afẹ́ jagun yìí àwọn ẹ̀gbẹ́ Abẹ́òkúta afẹ́kẹ́ kún wa lọ́wọ́ Ògúnmọ́lá wọn rán lọ tó bá ìjẹ́wọ́ káwọn òsì àwọn òsì fún yín wọ́n sì dá wọn jẹ wọn níhò bákan náà bí wọ́n ṣe lọ tán ní àwọn Ìjàyè náà bá tó ránṣẹ́ lọ bá àwọn Abẹ́òkúta wọ́n bá gbà pé àwọn sọpọ́ọ̀tì Kúrúnmí wọ́n bá sálọ wọn kún Kúrúnmí lọ́wọ́ tako Ìbàdàn èwo lẹ́fẹ́ ṣe yìí Sódẹ́kẹ́ tó jẹ́ olórí wọn bá gbà ìtẹ́fẹ́ ṣe yí ọ̀dà o ilé akẹ́ ẹ̀yà mọ́tì ẹ̀sọ́ kẹ́ mọ́ fara mẹ́nì kankan ṣebí Ìbàdàn lẹ́kọ́kọ́ sọ pé ẹ̀jẹ̀ òfun yọtún wá tó ìtí ọ̀tẹ̀yìn ogun yíyọ kò ní í dáa àlọ́ọ̀bá ni tọ́ọ̀bá ṣe táwọn ṣe àjẹpọ̀ àwọn náà táwọn náà bá tógun ìbọ̀ àwọn náà ò ní bọ́ wọ́n lájọ ṣe wọ́n jọ ríra wọn gbógun sá sì bẹ̀rẹ̀ gbógun bẹ̀rẹ̀ ọwọ́ sá dùn Kúrúnmí àwọn ìbá lọ́wọ́ kọ́kọ́ dùn wọ́n gbogbo wọn ọwọ́ sá dùn Kúrúnmí pé ká gé kéékèèké torí táwa ní ká tú palẹ̀ yìí yóò gba àdìgbò kan ọwọ́ sá wá dùn Kúrúnmí wọ́n wá di pé ibi tí oúnjẹ ti ń wá ní Ìwàhún àwọn Ìwàhún yẹn wọ́n bọ́ sí ibi Òkè Ògùn tí wọ́n sọ́pọ́ọ̀tì Kúrúnmí dáadáa wọ́n wá ní kó Ògúnmọ́lá ó gbé ogun lọ síbẹ̀ kó lọ tẹwọ́ wọn bọlẹ̀ Ògúnmọ́lá débẹ̀ àwọn ọmọ Kúrúnmí mẹ́tẹ̀ẹ̀ta àbí mẹ́rẹ̀ẹ̀rin ló wà ń bẹ̀ torí bí Kúrúnmí ò bí obìnrin kankan pín gbogbo àwọn ọmọ rẹ̀ ló wà ń bẹ̀ àwọn yẹn wọ́n ti jọ ń jagun wọ́n ti jọ ń ṣe ṣùgbọ́n wọ́n wá rí pé Kúrúnmí ó lè wá pàdé àwọn ọmọ rẹ̀ láti wá gbìjà wọn àwọn tì náà bí a ti gbọ́ pé Ògúnmọ́lá ti gbógun dé àwọn náà fẹ́ yọjú wọn fẹ́ jáde Ògúnmọ́lá sì ti ọwọ́ tọ Ògúnmọ́lá ti dùn wọ́n tẹ́lẹ̀ nígbà wọn wà fẹ́ jáde Kúrúnmí náà wá dọ́gbé ètè ogun Ògúnmọ́lá wá dọ́gbé ètè ogun wọ́n wá ní wọ́n máa lùlù káwọn onílù wọ́n máa lùlù Kúrúnmí ìlú ogun Kúrúnmí pé ìjà orogún korò tí Kúrúnmí bá fẹ́ lọ jà yóò mọ̀ pé ìjà orogún korò orogún ìjà orogún korò orogún bí wọ́n ṣe wá gbọ́ pé wọ́n lùlù ìjà orogún korò orogún àwọn ti rò pé Kúrúnmí ti dé láti wá gba àwọn lẹ̀ bí gbogbo wọn ṣe
jáde lórí ẹ̀sìn wọn nu ó ṣe pé àwọn ọmọ ogun Ìbàdàn àti Ògúnmọ́lá bí wọ́n ṣe pa gbogbo àwọn ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin wọ́n wá pa gbogbo àwọn rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin lọ́wọ́ rí pé wọ́n wá lọ fún Kúrúnmí lábọ̀ ní ìjà ìpè níwọ̀n àwọn ìwà wọn ọ̀dá o gbogbo àwọn ọmọ ogun gbogbo àwọn ọmọ yín pátápátá wọn ti pa o kò sẹ́nì kankan àláwọlé gbogbo wọn kankan gbogbo wọn ti pa o ìbànújẹ́ wọn á dá lọ́kàn pé wọn wà lọ́mọ kankan láyé mọ́ pẹ̀lú ọjọ́ orí ìhùn tóun ò lè bímọ mọ́ tóun ò lè ṣe kankan wípé kí ló wá fẹlẹ kí ló wá ṣe ó ṣe àwọn ọdún léjì rẹ inú léjì ló ti wá lọ gbé nǹkan jẹ lọ wá kú lóògbọ wá kú tàbí àwọn ọmọ ogun ìṣẹ̀lẹ̀ rẹ ní àsìkò báyà bá dẹsẹ wá ṣe àjà àbùmọ̀ tí wọ́n á kó wọn nu àwọn òyìnbó nígbà táwọn òyìnbó ti dá sí jẹ́ sí bọ́rọ̀ ti ń lọ àwọn ti tètè yé fi ìlú ìjà ilẹ̀ pé apá àwọn ò lè ká mọ́ wọ́n ti tètè fi ìjà ilẹ̀ tiwọn wọ́n wá kù sí ọwọ́ Ìbàdàn àti ìjà ẹnìkan tó bí wọ́n ṣe pa bí Kúrúnmí ṣe lọ́nu nígbà wọn arókù rẹ̀ wọ́n wá gé orí rẹ̀ wọ́n wá gbé sínú igbá lọ gbé fún Aláàfin Àtìbà Aládélẹ́yẹ tó wọ́n wá lọ gbé fún Adélù láti lọ gbé fún Adélù nù bí ogun ìjà yìí bó ṣe lọ́nu nígbà tí a wá rí bá gbogbo àwọn ọmọ ogun Ìbàdàn bí a ṣe wá kó sí ìjà yìí kálukú wá pín gbogbo agboolé wọn gbogbo ilé wọn gbogbo àdúgbò wọn bí a ṣe pín mọ́ wọn nù ló fi wá di ara Ìbàdàn wọ́n wá pín sí méjì torí ìjà orílẹ̀ ilẹ̀ Ìbàdàn fọwọ́ mú wọ́n wá pín ìjà Ojútáyé ìjà Ojútáyé ló wà ní Àfíjíò local government ìjà orílẹ̀ wà ní Akínyẹlé local government wọ́n wá pín méjì pé kí ìjà Ojútáyé kó máa bá Ọ̀yọ́ lọ kí ìjà orílẹ̀ kó máa bá Ìbàdàn lọ láti má tún lè jẹ́ kí ọwọ́ wọn tún ṣọ̀kan wọ́n má tún lè fẹnu ṣọ̀kan dára wọn papọ̀ mọ́ wọn láì bá mọ̀ lè mọ̀ ó ti wọnú ara wọn ó ti wọnú ara wọn so bí ó ti jẹ́ nù.